Sophie, not a duck. Praise the Lord. Praise the Lady Jesus. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wí pé àsìkò ti tó láti wá gbé ìwà sùn. A ń pe àwọn bàbá wa. Yes. Our bishop. Hey. Evangelist. Mikataya. Reverend. Pastor. Bagumi. Bagumi. Ebere patawa fun e ba patawa. Patawa. Patawa patawa. Fire. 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 Pastor. Abigail ni ohun lo wọṣọ ọtọ. Abigail. Abigail. Iwọ ni. Bí mo ṣe jókòó síbí ni mo rí bára mi ti ń tutù. Mi mọ̀ pé mo ti ń tọ̀sà. Jésù. O mọ̀ pé ń tọ̀. O mọ̀ pé ń tọ̀. Jésù. Mi mọ̀ pé mo ti ń tọ̀sà. Jáde. Mo lè fi gbóngbó fọ orí ẹ pé wọn ò ní yé gbogbo ẹ ṣàmọ. Jáde. Dádì ẹ má pariwo. You know I love you. Kìí ṣe o. I love you. You love me. Hello. Yes. Tó ni ṣe bẹ́ẹ̀ mọ̀. A ṣe bẹ́ẹ̀ mọ̀ ọ́n. Ya joko. Bàbá yìí tún tó sọ̀rọ̀ ni. Ẹ̀rì. Ọ̀sà ẹ̀yin ọ̀sà. Ẹ̀bá ń gbé bàbá. Jíjí. A fi gbogbo jíjí. Yóò ṣe é bàrá sàlẹ̀. Kí la kórí wá sùn àti tòní? Kórí wá sùn àti tòní ni owó. Mọ́nì owó. Wọ́n sáré wá ní wọnúwé owó. Orí kìíní ẹsẹ̀ kejìlá. Kí ló sọ? Arákùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ owó náà sì fi kanra pariwo tò. Òwe jẹ́. Ó ní jẹ́ lótìtọ́ ni mo wí fún yín. Yes. Bí èmi ti ṣe ń lọ láti ilé tó kan sí òmíràn. Bẹ́ẹ̀ ni èmi ń yà sọ́dọ̀ olúkúlùkù yín. Ṣáwo. Iṣẹ́ ni ọ̀rẹ́ tímọ́tímọ́ àti alábárin tèmi. Òwe jẹ́. Bí ẹnikẹ́ni bá sọ mí dọba nínú yín. Bí ẹnikẹ́ni bá sọ mí dọba. Èmi yóò jókòó pẹ́ lọ́dọ̀ rẹ̀. Kà síwájú. Ẹni tó bá sì fi mí ṣerú. Èmi yóò ṣàkúrò lọ́dọ̀ rẹ̀. Tí èmi yóò sì fi ọ̀rẹ́ mi rọ́pò. Ó máa fi ìṣẹ́ rọ́pò tó bá lọ sọ́ dẹrú sá. Tó bá mọ̀ náà, a fi ìṣẹ́ rọ́pò fún ẹ̀. Kà síwájú. Sìkíyèsí. Sìkíyèsí. Máa ṣọ́ra. Nítorí bí ìwọ ti ṣe ń ṣiṣẹ́ kárakára. Bí ìwọ ṣe ń ṣiṣẹ́ kárakára. Bí ẹni táyé ti lọ. Kà síwájú. Láti jẹ́ kí èmi yà sọ́dọ̀ rẹ. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀tá rẹ ń wá gbogbo ọ̀nà. Ẹ má gbọ́. Láti fi ìṣẹ́ san iṣẹ́ rẹ. Jesus Christ, I'm feeling. Nípa Zantai Abalaga
so cheba. Stop. Mama pe ya no network ko ni. Jesus. Stop ya no network. Ani pe. Se gba oke lori. Eori ni to ni bi ti ni pe nu joyi. I quit lo. Mo. Daddy. Daddy. Ah, wo atiko to lewu la wa bayi. Atiko to lewu la wa bayi. O ni awo ta re sa wa gbogbo ona. Lati fi ise so ise re. Your enemies are always trying to pay your hustle with poverty. Wa wa gba do apo ko dis leko to. Baba rin bi na daddy. O ke to so be. Esele de de ti o ye de. Asiko to lewu la ba. Wa no luwa o. Oluwa o. Wa purgo je so le poto. Wa no luwa o. Oluwa o. Ani eni na. Ah. Ani were na. Ala e de yan na. O si we ni ana da. O be ti she so she for me. Oluwa. So fe na re da. Dramatic, she saw it in the water, you know. Beniza. Hey, Go, Yes, Mr. Shabawa. As you like, comment, and share. Yeah, you will reach the top. Estele bebe, si o ye bebe.